Yorùbá máa ń lo àkànlò èdè kan, wọ́n máa ń pe àwọn kan ní adárúgúdù. Adárúgúdù. Àwọn wo ni Yorùbá ń pè ní adárúgúdù? Adárúgúdù. Òṣorun wájú pọ̀ mọ́ ti pàkọ́. Òṣùlù kànlú. Òṣùnlé igbó kan kúta. Gbogbo òkì tí mo kà á lẹ̀ yìí pátápátá, àwọn adárúgúdù ní ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn tí kìí fẹ́ àlàáfíà, tó jẹ́ pé níbi rìkísí, níbi tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ibẹ̀ làwọn tí ń jẹ ni wọ́n ti ń mu. Níbi kí wọ́n máa da nǹkan rú, yálà oore kan ń bẹ ńbẹ̀ fún wọn ni tàbí kò tiẹ̀ sóore kankan ńbẹ̀. Nígbà tí wọ́n tún wá ṣàìdá yìí tán, inú wọn ó tún máa dùn sìnkìn sìnkìn bí ẹni jọba. Àwọn èèyàn tó wọ àwùjọ tí ń dùn sùnsùnsùn, tí wọ́n dá wàhálà lẹ̀ ńbẹ̀ látara gbọ́ yìí sọ yìí, ọ̀rọ̀ tí kìí sòótọ́ ká fìdí ẹ̀ múlẹ̀ bí òótọ́, ká wá wà nǹkan kan tá fi yí mọ́ra wọn tí ó fi fara jòótọ́, tí àwọn èèyàn bíi méjì mẹ́ta mẹ́rin ó fi máa rí pọ̀ mọ́ra wọn láti bára wọn jà. Lọ́gbẹ́ gbẹ̀yìn gbẹ́yìn á wá rí i pé n tí wọ́n sọ àárín àwọn èèyàn méjì mẹ́ta di ọ̀tẹ̀ yìí, nǹkan tí ò nítumọ̀ ò ní wọ́n fi tó wọn létí. Yorùbá sì ní kò jẹ́ nínú ẹnu ó dùn, kò jẹ́ kétí ẹni ó di, kì í jẹ́ kí inú ẹni ó dùn. Àwọn adá wàhálà lẹ̀ nìran Yorùbá ń pè ní adárúgúdù, àkànlò èdè ni. Tó má pèèyàn lá ní adárúgúdù, ó yẹ kó mọ̀ yìí pé orúkọ ọ̀rìkọ ni wọ́n pè òun. Àwọn èèyàn tó bá ń dá wàhálà lẹ̀ láwùjọ, tó ń tẹnu bọlẹ̀ láti máa sọ gbọ́ yìí sàn yìí kiri. Àìmọye ọ̀rọ̀ nígbà míì lèèyàn sọ tó ń gan sọ ní àsọgbọnu tí ò fẹ́ kí ẹni tó ń sọ̀rọ̀ nípa rẹ̀ mọ̀. Àwọn adárúgúdù ó gbé lọ, wọ́n tó fi díẹ̀ kún, wọ́n wá dán mọ́nrán-mọ́nrán, wọ́n tó máa pàkíyèsí ẹni tó ń sọ̀rọ̀ fún pé tó fi sọ bẹ́ẹ̀ yọ kó mọ̀ pé nǹkan báyìí tó kù sínú ẹ̀. Wọ́n tún máa ń pè wọ́n ní ọ̀pọ́nmi òkèrú tòdò. Orúkọ wọn pọ̀. Ẹ bá mi pín káwọn ọmọ Yorùbá lè láǹfààní àti gbọ́ Yorùbá àtumọ̀ dáadáa. Torí pé láláì gbọ́ Yorùbá tó nítumọ̀, ìwà ìjọmọlúàbí ò lè padà sáwùjọ wa. Ohun tèmi kíyèsí nù tí mo fi ránrí mọ́ ìpele tí mo ránrí mọ́ yìí. Baba Ayokele lórúkọ mi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o.